afẹ́fẹ́ tọmọdé tàgbà ẹ̀sùn mọ́ bí ètò tó ti yá. Bom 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 rọ̀bì ìlú wa ti ń dún. Bom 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 rọ̀bì àti kọrin ó yá ẹgbà tùpà wá ẹ wá wá Agogo Ayọ̀. Agogo Ayọ̀ lódòdè lórí Africa Magic Yorùbá. Ètò yìí yàtọ̀ sí gbogbo wọn. Èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni. Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Agogo Ayọ̀ ló tún gbé dòde. Agogo Ayọ̀ tiwantiwa. Ẹ kú ìjókòó ayọ̀ gbogbo ọmọ káàró òjúre ní lóko àti lẹ́yìn ibi tí ẹ bá wà ilẹ̀ rẹ̀ nílé òní lé yín ọ̀nà òní nà yín elégbé ayé òní gbé yín lọ́mọ ló jáde kò wọlé bá tẹ́ ẹ̀ lárí gèlè ẹ̀ lárí ẹlọ́wọ́ ń tẹ́ kù ẹlọ́wọ́ lágọ̀ ọlọ́pàá kò ní jẹ́ ti yẹn tẹ́ ẹ̀ dágbére fún kò ní mọ ibi tí ẹ lọ gbogbo ibi tí ẹ ti ná owó ẹ ní lọ bẹ̀ kẹ́ lọ ná ojú gbogbo ibi tí ẹ ti níyì ẹ ní lọ bẹ̀ kẹ́ lọ tí a fi ìbà fún Ọlọ́run ọba adigun àdìtú adánigbé adánimú adanipa alápá ńlá tó ṣàyẹ̀rù alágbádá ọlá ajagunra kábì alágbádá inú alágbàlá ọlá alágbàlá ìtura àgbàlagbà tí ò lè dàgbà àgbàlagbà tí ò lè dògbò àdàgbà má pààrọ̀ oyè àdàgbà má pààrọ̀ orúkọ bàbá tó ti ń bẹ kí ayé tó máa bẹ bàbá tó ń bẹ nígbà tí ayé ń bẹ bàbá tó máa bẹ nígbà tí ayé ò ní bẹ mọ́ dáńsákì ìfẹ́ ni tí ò ṣe kì í tán èmi ni tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù ìgbè lẹ́yìn ẹni ànídá lórí ìgbè lẹ́yìn ẹni tí ò ní bàbá ẹlẹ́rù ni ìyẹn lẹ́yìn ojú àánú ẹkùn ọkọ̀ Fáráò Fọláṣadé finá bora fogó ṣe tìṣẹ̀ fi mọ́lẹ̀ bora bí aṣọ gbanigbani tá à ń sáyà gbanigbani lọ́jọ́ tó burú gómìnà gbogbo orílẹ̀-èdè bẹ̀rẹ̀ àti òpin gbogbo jagunjagun òde ọ̀run múnimúni tẹ́nìkan ò lè mú ní ńlá owó ní ńlá ọgbọ́n ní ńlá agbára olójú funfun onínú funfun oníwà funfun ológo tó ju ògo lọ ọ̀rọ̀ tí gbé ọ̀rọ̀ mi ọ̀rọ̀ gọjígọ bá bá àwọn ẹ̀rọ pátápátá ọgbọ́n porogodo ọlá rọmọ níṣẹ́ fàyàtí ṣáájú ayé ṣáájú ọ̀run ṣáájú ohun gbogbo táyé ṣe tóórí ṣe Ubangiji yágbó yájú ọkùnrin ogun almighty all knowing all sufficient advocate big bold beautiful the creator of the heavens and the earth the cause and the completion of all things the crest of my glory the crown of my star divine father divine deity darling Jesus everlasting father eternal rock of ages faithful forceful fireful good great grand master holy hallowed be thy name invincible invisible incredible insurmountable Jehovah Jireh Jehovah Nissi Jehovah Shammah Jehovah Shabbat Jehovah Shikenu justice the knower of all things the king of glory the king of all flesh mighty man in battle the man of war the magnificent father never sleeping never slumbering never failing never late omnipotent omnipresent omniscient prince of peace protector and provider righteous king reigning king our security the saint of the saint truthful and terrific unquestionable unchangeable wise wonderful x-ray machine that sees everything Yahweh and zenith of Zion ìgbà tá bá fi lẹ́yìn lọ́wọ́ kì í fọ àwọ̀ tá bá fi lẹ́yìn lọ́wọ́ wọ́n ní kì í fi kò fà ya yín lálámọ̀ tó mọ orí ohun gbogbo adúpẹ́ lọ́wọ́ yín fún orí ọ̀fẹ́ fún àánú fún ìkẹ́ fún ìgẹ̀ kò sí ẹ̀yin tí ó bá sí ẹ̀yin kò sí àwa lásìkò orin kan nígbà kan pé ríran rán mi wá èmi kọ́ mo rán mi o fẹ́mi ríran rán mi wá èmi kọ́ mo rán mi o àṣẹ wá dọwọ́ ẹni tó bá sọ pé ta ń rángun iṣẹ́ máa sọ pé iná tó dàpọ̀ mọ́ àrà kó débẹ̀ ṣùgbọ́n mi ò ní ṣe bẹ́ẹ̀ Agogo Ayọ̀ ní ètò Ojúmọ́ Ire gbogbo tí ẹ bá wà ilẹ̀ rẹ ni adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo bí ẹ ṣe máa ń gbádùn ètò wa ètò yín Agogo Ayọ̀ lónìí aná ìgbára náà ìgbòrò àfi àbọ̀ sí elébùté a máa mú ìfọ̀rọ̀jomitoro tí a ṣe pẹ̀lú kánsẹ́lọ̀ ní ìlú Ìlọrin Alhaji Ìyándà Awolumate a máa mú wá fún nítorí tí nìkan a máa mú orin méjì wá máa mú Abuja CARNIVAL a máa mú wá fún ṣùgbọ́n ní àkọ́kọ́ jẹ́ kí a kọ́kọ́ lọ sí ìlú Ìlọrin kí a lọ gbọ́ lẹ́nu àwọn kánsẹ́lọ̀ bẹ̀ Alhaji Ìyándà Awolumate wọ́n sọ pé ìwọ̀n rẹ̀ ló mọ̀ ẹ̀wọ̀n nǹkan tá a mú wá. Agogo Ayọ̀ lódòdè lórí Africa Magic Yorùbá ètò yìí yàtọ̀ sí gbogbo wọn èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn
ọba mi gbanigbani táyé sáyà ìbàrẹ o èmi àjàdí ìkọ́ ọkùnrin bí ọjọ́ bẹ́ẹ̀ bí ọbẹ̀ tápà lẹ́yìn pé mo tó dé sórí ètò lónìí nù mo balẹ̀ gìjà sórí ètò yín ètò wa Agogo Ayọ̀ lábala bó ṣe ń lọ àdúgbò kára ni mo wà yìí o nílùú Ìlọrin níbi tí mo ti láǹfààní àti bàbá bá wa pàtàkì èèyàn pàtàkì ni wọ́n oníṣòwò ni wọ́n èèyàn ńlá ni wọ́n nídìí iṣẹ́ yìí kódà wọn sì fọwọ́ rẹ́ yìí o assalamu alaikum bàbá. aleykum asalamu wa rahmatulahi wa barakatuh. Bismillah. Bàbá ẹ dákun ẹ bá mi dárúkọ yín fún gbogbo ojú tó ń láǹfààní àti wò wá nílé. mi ni Alhaji Mate Alhaji Awolumate Ìyàndá. tó Alhaji Awolumate Ìyàndá bàbá irú iṣẹ́ wo gan lẹ́yìn láàyò. iṣẹ́ màálù káwọ̀ náà ní iṣẹ́ tá à ń ṣe bí báyìí. bàbá iṣẹ́ màálù ẹ bá wọn. à ń tà níbi báyìí iṣẹ́ tá à ń ṣe bí báyìí nìyẹn. bàbá ṣé ní àyín wọn ipa màálù ààyè lẹ́yìn ìta ni àbí àti pípa àtààyè lẹ́ẹ̀ta. ààyè là ń tà níbi báyìí àwọn ọmọ wa rà lọ́dọ̀ wa níbi báyìí wọ́n máa lọ pa ní pàtà. Bàbá ẹ dákun bó ni iṣẹ́ màálù ṣe rọrùn tó gan. ó rọrùn gan ó sì lálùbáríkà púpọ̀ iṣẹ́ tó sì ṣe fi lọ́mọ lọ́wọ́ ni náà ní iṣẹ́ màálù. Alhaji kò sí iṣẹ́ tí ò ní ṣòro tiẹ̀ bí àwọn ìṣòro wo lẹ rò pé ẹ̀ ń dojúkọ lórí iṣẹ́ yìí gan. ìṣòro wà ń bẹ tó pọ̀ sẹ́mà ìṣòro wà ń bẹ tó pọ̀ kò sí iṣẹ́ tí ò ní ṣòro náà ṣùgbọ́n ṣe tiwábí ìṣòro wà ń bẹ náà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lè ta màálù fún tó bá àánú wa tá a ṣèràn lọ́wọ́ àánú tá a bá ṣe lábálà ṣe tá a ràn lọ́wọ́ ó lè ṣe é ṣe kọ́mọ̀ wá sí sálùbáríkà lórí ẹ̀ ìṣòro tá a sábà máa ní púpọ̀ lórí ẹ̀ nìyẹn. Bàbá bíi káàtì wàá pè yẹn fẹ́ ra màálù lọ́rọ́pọ̀ ń bì pé bóyá bíi èèyàn nídìí bíi 500 1000 àbí gbà tàbí tó jù bẹ́ẹ̀ lọ ṣé ayé ẹ yọ àbí ẹyọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀ta. ayé yẹn wà gbogbo tí ẹ bá fẹ́ rà ayé rẹ̀ wà láti rà láti tà fún wọn bí. bí ẹ bá wà rà àti kó ńkọ́ àti kó lọ síbi tí èèyàn ti fẹ́ lò sẹ́yìn lẹ́ẹ̀ ṣètò ọkọ̀ ni àbí ẹ bá fẹ́ rà ní ó gbé mọ́tò wá. bọ́ bá wu ẹni tó bá wà rà tó bá lè mú mọ́tò wá fúnra rẹ̀ àgbàlá ẹ̀kọ́ mọ́tò wá ṣùgbọ́n tó ọba lágbára àti lè mọ́tò wà ń bí ara wọn níbí ara wọn ní tó wà fún wọn bí báyìí àwọn mọ́tò ti wà fún wọn bí báyìí tí wọ́n lè fi kó lọ bí tí wọ́n bá fẹ́. tó wà láyè ìmọ̀ràn wo lẹ́tì wá ní fún gbogbo àwọn ajímọ̀rò ní ẹ̀dá tí wọ́n rí bí gbà lọ tó yẹ pé wọ́n ti jí báyìí tí wọ́n ní ká fẹsẹ̀ máa dà gbòòrò káàkiri láàmú. Bàbá ẹ bá wa gba gbogbo ọ̀dọ́ nímọ̀ràn àti gbogbo ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà táwọn ò níṣẹ́ lọ́wọ́ ẹ bá wa gbà wọ́n mọ̀ràn. kí o bá wà lọ́dọ̀ kó gbìyànjú láti níṣẹ́ lọ́wọ́ tí lọ́kùnrin ni àti lóòbìnrin kò níṣẹ́ lọ́wọ́ àǹfààní wa ń bẹ tó pọ̀ ṣùgbọ́n bí wọ́n bá wà lọ́mọ kékeré tó gbìyànjú láti níṣẹ́ lọ́wọ́ tó bá dọjọ́ iwájú pọ́blẹ́mù ló ń jẹ́ fún un tágbà bá lè dé ó lọ fẹ́ bá lọ ṣùgbọ́n ó dáa kọ́ ọmọ kékeré gbìyànjú láti níṣẹ́ lọ́wọ́ kódà bí wọ́n bá wà tó bá ń kàwé lọ́wọ́ tó lọ́lé ó yẹ kọ́ ọmọ fi bísíǹsì kún tó bá dọjọ́ iwájú ó lè ṣe é ṣe kó pé òun rí sí ìjọba kọ́ ọmọ rí sí ìjọba ṣùgbọ́n tó bá fi bísíǹsì kún láti ilẹ̀ kò ní lè ìṣòro ní sí pẹ̀lú olúwa rẹ̀. tó o lẹ ti gbọ́ o bàbá ní bẹ́ẹ̀ bá ń kàwé pé òdìṣẹ́ kíkọ́ lọ́wọ́ bí ẹ bá sì ń kọ́ṣẹ́ á ní òdìwé kíkà lọ́wọ́ o wọ́n ní káyé retí pé ìjọba ọ̀dàṣẹ́lẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa gan lè ṣe fúnra wa o tó ọ̀rọ̀ ọ̀nà fẹ́yìn ajímọ̀rònú ẹ̀dá tẹ́ẹ̀fẹsẹ̀ gbálẹ̀ káàkiri o ẹ̀dá kan yìí náà wá nǹkan sí o tó Alhaji mo fẹ́ kẹ́ ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wò wá nílé. ni Alhaji Awolumate onímàálù Sango Kwara Ìlọrin. Bàbá ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn kan tàbí méjì fún ìjọba gan. àmì mọ̀ràn fún wọn torí náà dá ní pé níbi tá a wà yìí à ń fẹ́ràn lọ́wọ́ látọwọ́ ìjọba púpọ̀ lórí iṣẹ́ tá à ń ṣe yìí kí wọ́n ràn wá lọ́wọ́ lórí rẹ̀ ọjọ́ gẹ́gẹ́ bí àlàyé. tó bàbá abẹ́ kí ẹ̀bẹ́ àna ìfẹ́nu àṣẹ ṣàdúrà forílẹ̀-èdè wa yìí pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ ètò yìí àti gbogbo ẹni tí ń gbọ́ wa. orílẹ̀-èdè wa Nàìjíríà Ọlọ́run níjọ́ dàrú Nàìjíríà Kwara alápapọ̀ Ọlọ́run níjọ́ dàrú ọlájẹkọ̀ Ọlọ́run lápapọ̀ Ọlọ́run kó ṣàánú wájú báyìí lọ wọn kò dúdú akọ́mọ́ padà lẹ́yìn wa Ọlọ́run kó ṣàánú kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa ọlájẹkọ̀ Ọlọ́run ọlá bisimilayi náà tẹ̀yìn náà.
lisanaka wala tó ẹ má jẹ́ ń bá lọ bí owó náà mi tí wọ́n ti mọ láǹfààní àti dánudó lọ́sẹ̀ yìí náà bàbá ńgbàkigbà tábà tún wá láǹfààní àti mọ́ rí ẹ mọ̀ pé táwa tún padà wá pọ́n afẹ́ báyìí sọ̀rọ̀ mọ̀ pé ẹ̀tàn dáa lóhùn. àdánù pẹ̀lú ògùn ọlọ́run láṣẹ ọlọ́run àmín. ọlọ́jà máa bẹ̀rẹ̀ àdá ẹ̀yin náà tẹ̀ ṣe wà ń dẹ́tù yìí ọlọ́run ní kò ní dá yín dúró kò ní yẹ̀yẹ́ yín ọlọ́àjẹkọ̀ ọlọ́ gbogbo gbàkigbà tẹ́ ẹ bá fẹ́ mọ wá rí wa ẹ máa bá àná pẹ̀lú ìdùnnú ó sì jẹ́ nìyẹn. tó abala bó ṣe ń lọ la wà yìí o lórí ètò yín ètò wa Agogo Ayọ̀ àní ìrìjù báyìí lọ fún ti abala yìí lónìí ńgbàkigbà tí màá tó wá láǹfààní àti máa pàdé yín mo ní ire lójú owó rí o ire lọ́ọ̀dẹ gbogbo wa ó dìgbà kan náà. Agogo Ayọ̀ ló dòde lórí Africa Magic Yorùbá ètò yìí yàtọ̀ sí gbogbo wọn èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. ẹ káàbọ̀ padà sórí ètò wa ètò yín Agogo Ayọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí mo máa ń sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà nìkan ló wà pẹ̀lú Olúwa ní àtètèkọ́ṣe wọ́n ní lẹ́yìn rẹ̀ kò lè àfidá gbogbo lẹ́yìn ẹ̀kọ́ àpò dáhùn kan nínú tí a dá wọ́n ní nínú rẹ̀ ní ìyè wà ìyè náà sì ń jẹ́ ìmọ́lẹ̀ ara ìmọ́lẹ̀ náà sì ń tàn ní òkùnkùn kò lè borí gbogbo olólùfẹ́ Agogo Ayọ̀ òkùnkùn ò ní borí yín lọ́lá Olúwa tí ẹ bá ń lù kó máa dún kó dún sówó kó dún sọmọ kó dún sálàáfíà àti ṣe baálẹ̀ ọ̀rọ̀ nígbàkúgbà lóògbò lóòrèkóòrè a máa ń kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run pé iṣẹ́ tá a bá rán kọ̀ kí papọ̀ iṣẹ́ tán bá rán yín kò ní pa yẹn ẹ̀ ní túyàn sílẹ̀ kí ẹ̀yin gangan kí ẹ wá di ẹran ọ̀múso ẹnikẹ́ni tó bá bó aṣọ ogun sí ara èèyàn ayọ̀ aṣọ ogun yẹn pẹ̀lú iná Ọlọ́run pẹ̀lú agbára Olúwa ẹ jẹ́ kí a lọ sí Àbújá CARNIVAL kẹ́lọ́ nǹkan tá a mú wá fún yín. Agogo Ayọ̀ ló dòde lórí Africa Magic Yorùbá ètò yìí yàtọ̀ sí gbogbo wọn èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Home of industry, all people, hard-working people. Remember in our past, the recent past, we used to have so much problem from no more war. Thank you. No pipeline vandalization. Bayelsa is leading the way. Thank you, Bayelsa. We did praise you. I saw you, baby. We did praise you. Beautiful Bayelsa. Lovely Bayelsa. Home of reconciliation, home of industry, hard-working women, hard-working men. Yes. All right, let's move it. And we will dance the go. People with the dance, they go. This is Bayelsa. Make Nigeria happy. Make we happy. Make Africa happy. The young ones are playing. Show it, Bayelsa. Show it. I'm gonna dance right there. On the road.
Agriculture, social culture. Agogo Ayo lódòdè lórí African Magic Yorùbá. Ètò yìí yàtọ̀ sí gbogbo wọn. Èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni. Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ètò yín Agogo Ayo inú wa ń dùn ara wa ń ya gágá. Mo gba ìwé kan yẹn kan sọ fún mi pé ní gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè tó ń kọ oríṣiríṣi àwọn orin Gẹ̀ẹ́sì wọ́n láwọn tó ń kọ orin pẹ̀lú àṣà tó mọ́gbọ́n léèyàn méjì làwọn rí wọ́n láwọn rí nice àwọn dẹ̀ rí àṣà wọ́n á ní ẹnikẹ́ni tó bá tún mọ èèyàn kan tàbí méjì pé wọ́n máa ń kọ orin káàárọ̀ òjìrè wọ́n dẹ̀ máa ń lo èdè tó dá wọ́n máa ń lo ọ̀rọ̀ tó dá ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà nínú àwọn onífújì wọ́n kì í ṣe àwọn onífújì là ń sọ àwọn tó ń kọ bí hip hop tí ń kọ bí R&B tó ń kọ bí soul wọ́n ti fi ìwé ṣọ́ sí wọ́n ní àṣà pẹ̀lú nice wọ́n ló wà lára àwọn tí àwọn máa ń rí àwa ni kí a fi wákàtí òwe kí a fi mú orin yẹn ṣùgbọ́n jẹ́ kí a kọ́kọ́ mú orin nice wá fún yín. Agogo Ayo lódòdè lórí African Magic Yorùbá. Ètò yìí yàtọ̀ sí gbogbo wọn. Èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni. Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Adigun singing, Abasa producing, Oretun supersing, Alápò méjì assisting, Obo Wembley, Mama Award, gbàmúgbàmù jìgìjìgì, Kẹ̀kẹ́sì tún mi, gbàmúgbàmù jìgìjìgì, Adigun tẹ̀mí yémi, ọ̀run yàbọ̀, ọ̀bí sẹ́bẹ̀ kíkọ́, ọ̀run yàbọ̀, ṣọ̀rọ̀ rẹ̀ nìkan. It's time to dance, not like before, put your shoes on, your waistline, back and forth, get the groove on, I dey feel like cause papa ti dáhùn sí bẹ̀rẹ̀, ìkàwọ́ lásán, orí ni débi re, ọ̀pọ̀ làágùn, irun ara ẹni ò já mọ́, ẹlẹ́dẹ̀ mi àdọ́yọ̀, ariwo ẹ̀ la pọ̀, ọ̀pọ̀ lápè díẹ̀ la fi fún kọ̀sọ̀fẹ́ kọ́ ní ṣayó, ìfáǹfà ní làpóyá, ọ̀rẹ́ máma múyó, mo lè mí lóye, mo fi mú àti àmà, àìnà ọjọ́ ìnẹ́gẹ́ ò mẹ́mà. Never see anything until it's better than you. The more you see, the less you know. You wanna know my trick, lọ́sàkúlé mi o. Èrè ọmọ ìyá àgbà lókè àrò. Gbàmúgbàmù jìgìjìgì, Kẹ̀kẹ́sì tún yé. Gbàmúgbàmù jìgìjìgì, Adigun tèmi yé mi. Ọ̀run yàbọ̀, òbí sẹ́bẹ̀ kíkọ́. Ọ̀run yàbọ̀, ṣọ̀rọ̀ rẹ̀ ní ẹ̀kan. Rẹ̀ jẹ́ òsínú fọ́tò, àti poster so you go show. If you dey dance, if you sabi na so we go know. Kàgbé àdẹ́kùn, kedere bẹ̀ wò. Ayọ̀ mẹ́fún mata kété níṣẹ́ nìkanjó. Nothing dey shock me again. I see nothing dey there again. Egemude yẹ, àfikún ṣeré. Àwọn alákọ̀rí bíi tiẹ̀ wọ́n tàkìtì ṣeré. Wọ́n rẹ̀ mí lẹ́gbà, wọ́n lé ní lẹ́gà. Àsán bá ń sán, òkú ọjọ́ kejì ọjà. Arákọ̀rí bíi. Agogo Ayo lódòdè lórí African Magic Yorùbá. Ètò yìí yàtọ̀ sí gbogbo wọn. Èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni. Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Àṣà ò lè pàkúrú wọlé gbẹ́yẹlé o àwòdì onírà bàbá gbọ́mọ àgùntàn ajá ò ní renú oko gbọ́mọ lẹ́yìn ẹkùn nígbó èrèlú kìí ṣe ní àárífín mi ò fẹ́ lọ síbẹ̀ yẹn lónìí lórí ètò wa ètò yín Agogo Abala tí a máa ti fi ẹsẹ̀ rájò owó ní àwà orin àṣà tí a mú wá fún yín lónìí òun rèé jẹ̀gbádùn ẹ̀. Agogo Ayo lódòdè lórí African Magic Yorùbá. Ètò yìí yàtọ̀ sí gbogbo wọn. Èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni. Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. Nobody tell you the reason why I ask. I can see you're so confused. Oh, you worry much about the things you can't see. You have it all with your money, you still complain. Why not live this life while you're still young and still okay? Cause life is short, do what you can to it today. Why can't we be happy? Why can't we be happy?
ló dóde lórí Africa Magic Yorùbá. Ètò yìí yàtọ̀ sí gbogbo wọn, èyí ń gbàṣà àti èdè wa lárugẹ ni. Fẹ́mi Ọ̀ṣìn òkú iṣẹ́ ọpọlọ. mo ti gba lẹ́tà ayọ̀, mo ti gba lẹ́tà ayọ̀, mo ti gba lẹ́tà ayọ̀. Mi ò ní ṣẹ̀rù ayé sẹ́, mi ò ní ṣẹ̀rù ayé láíláí, mi ò ní dọ̀bálẹ̀ fẹ́gbẹ́, mi ò ní ṣàkó bàtà fẹ́gbẹ́. Èṣù ò ní fa lẹ́tà mi ya, ọ̀tá ò ní fa lẹ́tà mi ya. Mo ti ráyà tó ń fa lẹ́tà ọkọ ya, aya ò ní fa lẹ́tà wa ya. Mo ti rọ́kọ tó ń fa lẹ́tà aya ya, ọkọ ò ní fa lẹ́tà wa ya. Ẹ máa gba lẹ́tà ayọ̀ lórí Agogo Ayo, ẹ máa gba lẹ́tà ayọ̀, ẹ̀yin ò ní ṣẹ̀rù ayé láíláí. Orí ètò wa ètò yín Agogo Ayo ní ọgbẹ̀yìn tí ẹ̀ ń fi ìwé ṣọwọ́ sí wa, inú wa ń dùn, ara wa ń já gágá. Tí ò bá sí ẹ̀yin kò sí àwa, ẹ̀yin ọ̀rẹ́ wa lórí ayélujára Facebook, inú wa ń dùn, ara wa ń já gágá. Ẹ̀yin ọ̀rẹ́ wa tí ẹ̀ ń pè wá, ẹ̀yin tí ẹ̀ ń fi àtẹ̀jẹ́ tí ẹ̀ fi ń ránṣẹ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ jẹ́ ọ̀rẹ́ wa lórí ayélujára ni pé ọ̀pọ̀lọpọ̀ bá tí a bá ti ń sọ̀rọ̀ ni a máa ń gbogbo àwọn tí ẹ̀ fi ránṣẹ́ la fi ń sọ fún yín pé inú wa ń dùn, ara wa ń já gágá. Ṣùgbọ́n lórí Agogo Ayo tèmi wọ́n ní kí a ṣe ní pápápá bí àwọn bàbá àṣọ tó dúpẹ́ ayé òfin bẹ́ẹ̀ pọ̀ fún wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùfẹ́ Agogo Ayo tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Mo fi iná ọ̀run mo fi yé yín ká, mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi ṣe èdìdì. Mo pa àṣẹ fún ìṣẹ̀dá yín kó dìde pẹ̀lú agbára ọ̀tún lọ́wọ́, pẹ̀lú ọwọ́ ọ̀tún Olúwa, kí ìṣẹ̀dá yín kó dìde kó lọ máa bá wọn ọmọ aládé jẹun. Ògo yín ò ní wọ mi, ìràwọ̀ yín ò ní wọ pé má gbàgbé kẹ́ ẹ má gbàdúrà fún Nàìjíríà. Tí a bá ń gbàdúrà tó kùnkùn bá wà lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, tá a bá gbàdúrà bá ní Nàìjíríà ò bá ṣe rí, Nàìjíríà ò ní bàjẹ́. Ìpàdé wa bí oyin. Ẹni bá ní sùúrù ni ojogun ayé o. Ẹ jẹ́ ká fèyí sọ́kàn o. Ẹni bá ní sùúrù ohun gbogbo ló wí. Àmọ̀ràn pàtàkì ṣálẹ̀ yìí màmá jẹ́ o. Ẹni tó bá ń lọ́kàn kò tẹ́tí kò gbọ́. Ọ̀rẹ́ mi bó o sì gbọ́ ṣe bí ara ẹ ló máa wà o. Ohun tójú ẹ bá kán bí òfin kọ́gbọ́n. Ọ̀rẹ́ mi bó o sì gbọ́ ṣe bí ara ẹ ló máa wà o. Ohun tójú ẹ bá kán bí òfin kọ́gbọ́n. Tabarẹ́ni tó fẹ́ fi ẹsẹ̀ ṣùgbọ́, ìwọ kò rórí ẹ wo, kò fọwọ́ wọnú. Ọ̀rẹ́ mi tabarẹ́ni tó fẹ́ fi ẹsẹ̀ ṣùgbọ́, ìwọ kò rórí ẹ wo, kò fọwọ́ wọnú. Wọ́n lábánidá kì í bá ní débẹ̀ o, wọ́n lábánidébẹ̀ kì í bá ní dá rárá o. Ẹ fèyí sọ́kàn o fún gbogbo tèwé tàgbà o. À ń kìlọ̀ o. Wọ́n lábánidébẹ̀ kì í bá ní gbọ́ rárá. Ẹ fèyí sọ́kàn o fún gbogbo tèwé tàgbà o. À ń kìlọ̀ o. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká fètò sí. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká fètò sí. Bó bá dénú koronú ẹ̀ wò bó ṣe filé sí. Bó bá dénú koronú ẹ̀ wò bó ṣe filé sí. Mo fẹ́ kọ́ lọ́mọ